ọgbọ́n lọ̀nìyàn mi ń ṣayé, ọgbọ́n ó dẹ̀ jagbára lọ. Bẹ́ẹ̀lì wí kó bá ku ọgbọ́n fún ọnikọ́ni ike béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọgbọ́n òun nìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọgbọ́n òun nìpilẹ̀ṣẹ̀ òye. Ìwé òwe ó rí wíbà. Ikọ̀ bá fẹ́ lọ́gbọ́n, ikọ̀ ní ọgbọ́n gẹ́gẹ́ bí òpinlẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ mi ti yóò yé ọ. Ṣùgbọ́n òun kà láàrígbọ́n kó mú ṣera rẹ̀ ọ̀pọ̀ ọ̀nà ayé o. Kété kó bá fẹ́ ṣe, bóyá ẹ̀kọ́ ni, bóyá ọṣẹ́ ni, kó bá ti mọ́ lagbé kalẹ̀, kó bá ti mọ́ ọ̀rọ̀gbọ́n dá sí, wàá rí i pé pẹ̀yọ̀ ṣàṣeyọrí. Ọ̀ni kó bá mọ̀ bí kẹ̀gbẹ́ rẹ̀ hàn ti ń là, ẹ ṣe láṣẹ wàhálà títí ká mú kú, ẹ yẹ kó ṣe wàhálà lásán o. Kété ọ̀nà rẹ pátá kó múlé lọ́run lọ. Béèrè ọgbọ́n kó ṣe yọ̀ lọ fẹ́ tà. Béèrè ọgbọ́n kó mọ́ àti yọ̀ ni. Kò jẹ́ pé wàá lérè lébẹ̀, wàá làlùyọ. Ayé kété kó bá ṣe ni, á lójú. Ṣùgbọ́n kó bá mọ̀ lo ọgbọ́n sí, wàá rí i pé wàá kàn gbé àwọ̀lẹ̀ ni, wàá gbé àwọ̀lẹ̀. O nílò ọgbọ́n láti tọ́jú ilé rẹ. O nílò ọgbọ́n láti rìn pẹ̀lú òye. O nílò ọgbọ́n láti ṣàṣeyọrí. Kó bá ku ọgbọ́n kọ́ni ike ìbèrè lọ́wọ́ Ọlọ́run. Béèrè lọ́wọ́ Ọlọ́run o. Mo wí wíwà ṣe kò tí í ṣe tẹ́lẹ̀. Ohunkóhun kọ́ Ọlọ́run bá gbélé ọ lọ. Béèrè ọgbọ́n. Ọgbọ́n ó máa ń mú ìyàtọ̀. Ó máa ń mú bá òun kété. Alárígbọ́n inú ewu lé à o. Wá ti mú ra rẹ wéra mọ́rin kọ́ ọgbọ́n. Kọ́ gbọ́gbọ́n ra rẹ. Wà kàn rí pé era kọ́ gbọ́n. Lùgbà kùsòrò bá dé. Lùgbà kọ̀rọ̀ bá délẹ̀. À lọ. Wà kàn ra èyìn rán ni. Wé arógun. Ogun èyìn o. Alárígbọ́n kùnà. Alárígbọ́n dèrú ẹgbẹ́ ran. Mọ̀ sọ̀rọ̀ rẹ dèrú. Béèrè ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Kí mọ̀ tí a ṣe yìí? Kí mọ̀ tí a ṣe yìí? Lẹ́yìn èyí nìsíkọ́, o yóò kọ́gbọ́n lọ́dọ̀ ẹ̀rá múrìn. Tí orí kọ́ bá ti bọ́ lọ́gbọ́n ìrìn hàn, pẹ́ kò á gbọ́n o. Kò é kàwé ran. Kò tẹ́tí sí hàn. Kò é béèrè àmọ̀ràn lọ́ràn. Kọ́ bá ti bọ́ lọ́gbọ́n rìn, ìwọ náà wà á gbọ́n. Kọ́ bá ti bọ́ lọ́gbọ́n rìn, ìwọ náà wà á dàgbà nínú òye àti nínú ìmọ̀. Kọ́ bá ti bọ́ lọ́gbọ́n rìn, wà á rí i pé ọgbọ́n ni á ràn ọ́. Béèrè ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Kó yọ̀ mú ṣàṣeyọrí. Kéèrú elérù kẹ́ máa di tẹ̀rẹ. Kó máa dèrú ẹgbẹ́ rẹ o. Òpinlẹ̀ṣẹ̀ ọgbọ́n òun gan-an náà lọ́gbọ́n. Òpinlẹ̀ṣẹ̀ ọgbọ́n òun gan-an lọ́gbọ́n. Béèrè lọ́wọ́ ra rẹ. Wádìí lọ́wọ́ ra rẹ. Ṣé wẹ̀ wọ́gbọ́n? Náà wá ẹ̀ka. Ikọ̀ pe ọgbọ́n lárákùnrin rẹ. Ìwé òwe líríbà. Ikọ̀ pe ọgbọ́n lárábùnrin rẹ. Kó bá ti mú ṣe alábàágbé rẹ báà ní. Àtọ̀. Ṣe kó wọrúṣẹ́ wàá kàn tí kété ọ̀rá rẹ bọ́. Wàá ṣe kété wàhálà ni. Láàrin sọ́gbọ́n lébẹ̀. Èsè rè lébẹ̀ o. Bíbélì wí ọgbọ́n ó ṣe pàtàkì. Olólórí ń kété. Béèrè lọ́wọ́ Ọlọ́run. Òní mí kò ní o. Kó bá ti dọlọ́gbọ́n báà ní. Ráyè hàn. Àárí lọ́ra rẹ. Lágbára Ọlọ́run Olódùmarè. Pé a ṣerú ẹgbẹ́ rẹ o. Ọgbọ́n ó ṣe pàtàkì. Gbàdúrà hun. Ọlọ́run mú kò ní o. Ó ti mí kò ní o. Ní kété ọ̀nà ó mí kò ní o. Lórúkọ Jésù Kristi. Wé a ṣalárígbọ́n. Wé a dá aláìlóye. Béèrè ọgbọ́n lọ́wọ́ Ọlọ́run. Á dẹ̀ mọ iye kọ́. Òun náà ní era ìṣáájú hàn. Kàn mú làlùyọ. Kàn mú tayọ. Kàn mú ṣàṣeyọrí ju ẹgbẹ́ rẹ̀ hàn. Òpinlẹ̀ṣẹ̀ ọgbọ́n òun náà lọ́gbọ́n. Sí ọ̀nà múrin kò á gbégbà. Béèrè lọ́wọ́ Ọlọ́run. Ire o. Òjó lórúkọ mi. Ọmọ àbálábí tán. Ọdùgbà.